أعوذ بالله من الشيطان الرجيم. إن الله يدافع عن الذين آمنوا، إن الله لا يحب كل خوان كفور. àwọn nǹkan tí mò ń kà yìí ni kí wọ́n debunk ni pé jọ ẹnikẹ́ni lè wúlò ìpè nǹkan tó ń kà ni kò sínú sọ Buhari lá irọ́ ni n tó ń wí yẹn bẹ́ẹ̀ kọ́ ni Islam rí. nígbà tí a sì pé mọ́ àta Máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kó jọ tòró ráwọn sàábé ó báwọn sàábé pàdé tòró ráwọn sàábé ó báwọn sàábé pàdé tòró ráwọn sàábé ó báwọn sàábé pàdé tó sì gbà lọ́wọ́ wọn ó sì kọ̀ǹkàn fúnra ẹ̀. ìmáàmù Máàlìkì nítorí pé ó bá àwọn sọ̀hábà ìmáàmù Máàlìkì ó bá àwọn sọ̀hábà àbíkílẹ̀ wí. mọ́ àta Máàlìkì gbogbo ẹ̀ sọ̀híhù làwọn nǹkan tó kó jọ tòró ráwọn sàábé ó báwọn sàábé pàdé. ìmáàmù Máàlìkì ó bá àwọn sọ̀hábà ẹ tún tún sọ bẹ́ẹ̀ mùdírù ní márùkà kàdábò àǹtò mùdírù ní márùkà hàdà kẹ́fìbò ń bá wà hàdà kẹ́fìbò ń bá wà hàdà kẹ́fìbò ń bá wà irọ́ tó ń yẹjú irọ́ tó hàn gbò pé irọ́ rèé onírọ́ lè jẹ́ báyìí tó bá tún wá dàbẹ́ o gbogbo ẹyin tẹ tún máa ń defend wọn ó yẹ tún bọ́ ta ìwà mọ́ àwọn tún challenge yín báyìí ẹyin tẹ ń pari pé àwọn kan ní àwọn parafisa mọ̀ níbẹ̀ àwọn dakatira mọ̀ ẹ gbọ́ àti parafisa numara kìsà àti dakatira numara kìsà tẹ ẹ ń bá ń defend mùdí lórí àwọn irọ́ tí wọ́n ń gbà yìí a tún challenge yín bẹ́ẹ̀ ẹ lọ́ọ̀rẹ́ mu wá nù tán níbi tí ìmáàmù Máàlìkì bá ti bá anybody láyé nínú àwọn sọ̀hábà nínú ìdá ìmọ̀rú òní ọmọmúyà máa sọ lóore ọ̀rọ̀ tó jìnnà sí ìmọ̀tányányá onírọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò yẹ ká mọ gbọ́ lẹ́nu ẹni tó bá ṣe bẹ̀rẹ̀ mímọ̀ gan ká tó wá ní pé ẹ ti ń bẹ nírú ipò eléyìí tẹ wá ni irọ́ leléyìí o irọ́ tí ò sínú mọ̀ irọ́ tí ò sínú tíra irọ́ tó ṣe pé kó lò dá wa lójú pé àwọn tíra ti máa ń parọ́ gan ẹ tó kà yóò níbẹ̀ ẹ kàn sọ ni kò bẹ́ẹ̀ni kankan láyé nínú àwọn sọ̀hábà àìwá bàá mọ̀ bóyá èyí tí mo di irú káà tó wá ń dàrú bóyá tó àbú hànífà ọlọ́lọ́ ní kojú wọn tó pé àwọn kan mọ̀ tiẹ̀ sọ ń pa àbú hànífà ipa bó tiẹ̀ báwọn kan náà sọ̀hábà lé àmọ́ yìí ò náà ọ̀rọ̀ míì tún ni báfù míì tún ni nínú mímọ́ àmọ́ tí ìmọ̀ Máàlìkì ẹ mọdún tán bí ìmọ̀ Máàlìkì ni ẹ mọdún táwọn sọ̀hábà Annabii Muhammad kú lórí ilẹ̀ ń bo ló ti wá jọra wọn ọlọmọṣẹ àṣàánú wa mọ jẹ ká ìmọ kan mọ jẹ kó mọ tú wa láṣìírí àmì iléeṣẹ rẹ kan tó yẹ ká mọ kán bẹrẹ pé ànímù dé ìròyìn marquez irú yín kọ ni mọ ń tapu ìmọ Bukhari irú yín kọ ni ó mọ tapu àwọn sọhábí Annabii Muhammad sallallahu alaihi wasallam àwọn aṣọ pé ńgbà náà irú yín kọ ni mọ ń tapu wọn àwọn kan bínú àwọn kan yarí sọ wá ń jọ bẹẹ báyà bí ó mọ jọ báyìí tẹyìn máa sọ pé ńgbà náà ìmọ̀mù Máàlìkì bá àwọn sọhábí Annabii Muhammad láyé ẹ wá torí ẹ ní tọ ńgbà tí wàá bá wọn láyé òun gbogbo tíra tiẹ náà sọhíhù ni a tún ti wá sàlàyé fún yín báyìí o ibẹ ìmọ̀mù Máàlìkì ò bá àwọn sọhábí Annabii Muhammad láyé tọ ṣé gbogbo ibi tí wọn ń bẹ̀ẹ̀bẹ̀ náà kí lẹ tún sọ ń parẹ lára àwọn tànà kùdọ́ọ̀tì tá a fẹ́ fi hàn ní jòkó yìí ò náà nù.